ọ̀rẹ́ kí ló ń ṣe ẹ́ mọ́wọ́ kúrò náà. Ẹ kú lé o, ẹ dẹ̀ kú dédé àsìkò yìí o, ṣé dáadáa lẹ wà, ṣé gbogbo nǹkan ń lọ dédé. Ní àsìkò yìí mo máa sọ̀rọ̀ nípa ìtàn Àlàdé. Today I'm going to talk about the story of Àlàdé. Àlàdé jẹ́ ọkùnrin kan tí a bí sí ìlú kan tí ó jẹ́ àkàndá ẹ̀dá. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé Àlàdé ní ìhó kékeré kan ní orí ẹ̀. Ìhó òdẹ kì í ṣe nǹkan tí ènìyàn ẹlẹ́ran ara máa ń sábà ní gbogbo ìgbà. Ó máa ń wọ́pọ̀ ní àwọn tí ó máa wu ìhó láì ṣàjẹ̀nù. Àmọ́ èèyàn lásán ni Àlàdé, kò sí nǹkan kan tí ó ṣe wọ́n kàn bí bẹ́ẹ̀ ni. Nítorí náà wá máa ń wọ fìlà, ó máa fi ń bo gbogbo ìgbà. Àlàdé máa ń wọ fìlà gbogbo ìgbà. Àmọ́ àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ kọbi ara tí wọ́n kàn máa wò pé torí iṣẹ́ tí Àlàdé ń ṣe àti pé òórùn máa ń pọ̀ ni Àlàdé ṣe máa ń wọ fìlà. Àlàdé ò ṣáà, kódà mi ò mọ̀ bóyá Àlàdé fẹ́yàwó gan, kẹ́nìkankan ṣáà má bàa mọ̀ pé òun ní kíní ìwo yẹn lórí ni ṣáà ní gbogbo ẹ̀. Ó wá ní ọ̀rẹ́ kan, ọ̀rẹ́ yẹn ṣáà máa ń bí pé Àlàdé, tá a bá fẹ́ jẹun ò ní bọ́ fìlà, tí a bá fẹ́ sùn, bóyá a bá wà lóko àti iṣẹ́ tán àwa fẹ́ rọra fẹ̀gbẹ́ lélẹ̀ ká tó máa báṣẹ́ lọ, ò ní bọ́ fìlà. Oru ò bá máa mú, ò ní bọ́ fìlà. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló wà lórí ẹ tó fẹ́ káàrí? Àlàdé ò dẹ̀ kí ń gẹrun níta, fúnra ẹ̀ ló máa ń gẹrun ara rẹ̀, kẹ́nìkankan ṣáà má bàa mọ̀ pé òun ní ìwo yẹn. Ọ̀rẹ́ yẹn ṣáà jẹ́ ọ̀rẹ́ àti kékeré ẹ̀. Ọ̀rẹ́ yẹn ṣáà bí sọ fún mi kí ló fi ń ṣe yẹn, kí ló wà bẹ́ẹ̀ tí o ti bẹ̀ kúrò, kí ló gbé sórí. Àlàdé wá ní ọ̀rẹ́ mi bí wọ́n ṣe bí mi mà nìyẹn, ó bá ṣí fìlà fún yẹn wá ká ọwọ́ lérí báyìí pé ìkúnlẹ̀ abiyamọ o, ìhó rèé. Mo ní wò torí ẹ̀mí ò ṣe kí n ṣorílẹ̀. Wọ́n ní ọ̀rẹ́ mi, àmọ́ bí mo ṣe sọ fún ẹ yìí, ṣèlérí pé ò ní sọ fún ẹ̀dá alààyè kankan, á wà láàrin èmi àti ẹ. Ọ̀rẹ́ yẹn ṣáà ṣèlérí. Bí wọ́n ṣe wá lọ tán, ó ti wá ń tó bí oṣù méjì, oṣù mẹ́ta. Ọ̀rọ̀ yẹn ṣáà ń ká ọ̀rẹ́ yẹn lára. Wọ́n á wò pé Àlàdé wò, ṣé kò yẹ kí ọba kan mọ̀ sí, ṣé kò wá wò pé àbí kí ni kóun ṣe ọ̀rọ̀ yóò nǹkan àṣírí lòun àti ọ̀rẹ́ ẹ̀ fi ṣe táwọn èèyàn bá mọ̀ pé Àlàdé ní olórí, ṣé àwọn èèyàn ní máa bẹ̀rù Àlàdé báyìí nígbà tó yẹ pé Àlàdé jẹ́ ẹnìkan tí gbogbo aráàlú fẹ́ràn. Ó wà wò pé àbí kóun sọ ni àbí kóun má sọ ni. Ọ̀rọ̀ yẹn ṣáà ti gbé lọ́kàn, ó fẹ́ sọ, òun náà ṣáà fẹ́ sọ fẹ́ nìkan ṣá. Ọ̀rẹ́ yẹn wá lọ sí ibi kan tí ilẹ̀ ẹ̀ pọ̀ sí, ó wá gbẹ́ ihò, ó wá sọ sínú ilẹ̀ yẹn pé Àlàdé wùwó, Àlàdé wùwó, Àlàdé wùwó. Ó sọ síbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ó wá palẹ̀ yẹn dé. Látijọ́ yẹn ọkàn ẹ̀ ti wá balẹ̀. Bó ṣe lanu sọ́bà yìí, ara ẹ̀ ti balẹ̀. Nígbà tó wá tó bí 20 ọdún sí 40 ọdún, ibi tí ọ̀rẹ́ Àlàdé sọ̀rọ̀ sí, igi ọ̀pẹ kan ti wù síbẹ̀. Nígbà tí ọmọ kan wá ń kọjá níjọ́ kan ṣá, ó fẹ́ fi kíní yẹn súfèé, ó fẹ́ ṣe bíi fèrè tó máa fi súfèé lọ ibi tó ń lọ. Ó wá gé ibi ọ̀pẹ yẹn, ó ṣàgé, ó wá ń fọ́n, ó gé bí kan nínú àwọn ara ọ̀pẹ yẹn, ó wá ń fọ́n, ó fi ń ṣe fèrè. Kíní yẹn wá ń pariwo síta pé Àlàdé wùwó, Àlàdé wùwó. Bí gbogbo aráàlú ṣe gbọ́ nìyẹn, níta ló ṣe ń gbọ́ tí nǹkan kan sọ pé Àlàdé wùwó. Kíní yẹn ń fọ́n jáde, ó ń fọ́n, ó ń sọ̀rọ̀, ó ń gbé ohun ọ̀rẹ́ Àlàdé wá. Kíní yẹn ṣáà ń pariwo, inú Àlàdé bàjẹ́. Ó wá wò pé bóun dẹ̀ ti sọ fún ọ̀rẹ́ òun tó pé kí ó má sọ fẹ́ nìkankan, gbogbo aráàlú ló máa ti ń sọ̀rọ̀ òun yìí. Bí Àlàdé ṣe lọ sọ́dọ̀ baálẹ̀ nìyẹn, tó pe ọ̀rẹ́ ẹ̀ tó ní ó yá jẹ́ ká lọ sọ́dọ̀ baálẹ̀, mo fi nǹkan àṣírí sí ẹ lọ́wọ́. Ó dẹ̀ sọ fún gbogbo aráàlú. Bí wọ́n ṣe lọ bọ́ba nìyẹn. Ọba wa ní pé ṣóòótọ́ ni ọ̀rẹ́ Àlàdé, ṣe bí ẹ̀yin méjèèjì jọ múlẹ̀ ní. Ó ní kí ló dé tó ń hùwà báyìí, pé ẹjọ́ ṣe ìmùlẹ̀ láàrin ara yín pé ẹni sọ fẹ́ nìkankan. Wá lọ sọ fún gbogbo aráàlú. Báwo ló ṣe di tí gbogbo aráàlú gbọ́? Ó wá ṣàlàyé pé
nígbà tó sọ fún mi ní bíi 40 ọdún sẹ́yìn mo gbẹ́lẹ̀ mo dẹ̀ sọ síbẹ̀ kí má bàa sọ fẹ́ da àlàyé kankan pé mi ò mọ̀ pé igi ọ̀pẹ yẹn máa wá wù àwọn èèyàn ẹnìkan máa wá já fèrè lára ẹ̀ nǹkan tó fẹ́ fi ṣe fèrè tí ó wá di nǹkan tí gbogbo aráàlú gbọ́. Ọba wa ní pé ọ̀rẹ́ ò ṣe nǹkan tí ó burú rárá kódà ó tún fún ọ̀rẹ́ ẹ̀ ní nǹkan ni pé tó dẹ̀ fi àṣírí yìí pamọ́ fún iye ọdún báyìí pé ọ̀rẹ́ gidi ni ẹ́. Bí ìbáṣepọ̀ Àlàdé àti ọ̀rẹ́ ṣe túnbọ̀ múnádóko nìyẹn. Àwọn aráàlú tí Àlàdé sì ń bẹ̀rù pé àwọn á máa sá fóun o wọ́n á máa ṣe o àwọn gbà bẹ́ẹ̀ ni nígbà tó yẹ pé òun nìkan kọ́ ni àkàndé èèyàn tó wà ní inú ìlú oríṣiríṣi nǹkan ló wà mọ́ ojú tó ń ti Àlàdé ni ò jẹ́ kó lè sọ jẹ́ kí ìyẹn nìkan gan mọ̀ pé òun ní ìwò. ọ̀rẹ́ máa gbọ́ báwo ló ń ṣe jẹ́ òun mọ́wọ́ kúrò lẹ́rọ. Nǹkan tí ìtàn yẹn kọ́ wa ni wípé tí ẹnìkan bá fi nǹkan àṣírí sí wa lọ́wọ́ ká má sọ fún ẹ̀dá alààyè kankan. A mọ̀ pé téèyàn bá sọ̀rọ̀ sínú ilẹ̀ kò igi ò lè wá wù bẹ́ẹ̀ kí ó wá di fèrè kó wá máa pariwo síta. Àmọ́ tí nǹkan kan bá ń gbé wa nínú kódà bó ṣe lẹ̀ la gbẹ́ bó ṣe inú pílò wa la sọ sí inú nǹkan tá a fi ń rọrí ká má sọ fẹ́ nìkankan á fẹ́ẹ́ dáa ká má béèrè nǹkan àṣírí lọ́wọ́ èèyàn ká rán nǹkan tó ń ṣe wá jù ká wá béèrè kankan kó wá máa gbé wa nínú láti lọ tú àṣírí yẹn lọ àbí ká lọ dalẹ̀ ọ̀rẹ́. So whenever someone tells you a secret, keep the secret a secret. If you tell someone and the other person tells the other person and it goes on like that, before you know it everyone would know already. So ẹ ṣé o. kúrò lẹ́rọ ọ̀rẹ́ mi ọ̀rẹ́ báwo ló ti rí mọ́wọ́ kúrò lẹ́rọ ọ̀rẹ́ mi kò sóhun tó lè tí ó nira kò gbádùn ara rẹ̀ lálá tó lọ sókè ń bọ̀ nílẹ̀ kò gbádùn ara rẹ̀. Kí ló ti rí bí ilé ayé ṣe rí lórí ẹ